Ìwé Àìsáyà mẹ́rìnléláàádọ́ta. Kọrin, ìwọ àgàn tí kò bí rí, bú sórin, sì ké rara, ìwọ tí kò rọ̀bí rí. Nítorí àwọn ọmọ ẹni aláhóró pọ̀ ju àwọn ọmọ ẹni tí a gbé ní ìyàwó, ni Olúwa wí. Sọ ibi àgọ́ rẹ di gbígbòòrò, sì jẹ́ kí wọ́n na aṣọ títa ibùgbé rẹ̀ jáde. Má ṣe dá sí, sọ okùn rẹ̀ di gígùn, kí o sì mú èèkàn rẹ̀ le. Nítorí ìwọ yóò yà sí apá ọ̀tún àti sí apá òsì, irú ọmọ rẹ yóò sì jogún àwọn kèfèrí. Wọn yóò sì mú kí àwọn ìlú ahoro wọn nì di ibi gbígbé. Má bẹ̀rù, nítorí ojú kì yóò tì ọ́. Bẹ́ẹ̀ ni kí o má ṣe dààmú, nítorí a kì yóò dojú tì ọ́. Nítorí ìwọ ó gbàgbé ìtìjú ìgbà èwe rẹ, ìwọ kì yóò sì rántí ẹ̀gàn ìwà opó rẹ mọ́. Nítorí ẹlẹ́dàá rẹ ni ọkọ rẹ, Olúwa àwọn ọmọ ogun ni orúkọ rẹ̀, àti olùràpadà rẹ ni ẹni mímọ́ Ísírẹ́lì. Ọlọ́run àgbáyé ni a ó máa pè é. Nítorí Olúwa ti pè ọ́ bí obìnrin tí a kọ̀ sílẹ̀, tí a sì bà nínú jẹ́, àti bí aya ìgbà èwe nígbà tí a ti kọ̀ ọ́, ni Ọlọ́run rẹ wí. Ní ìṣẹ́jú díẹ̀ ni mo kọ̀ ọ́ sílẹ̀, ṣùgbọ́n ní àánú ńlá ni èmi ó kó ọ jọ. Ní ṣíṣàn ìbínú mi ni èmi pa ojú mi kúrò mọ́ lára rẹ ní ìṣẹ́jú kan. Ṣùgbọ́n oore àìnípẹ̀kun ni èmi ó fi ṣàánú fún ọ, ni Olúwa olùràpadà rẹ wí. Nítorí bí àwọn omi Nóà ni èyí rí sí mi. Nítorí gẹ́gẹ́ bí mo ti búra pé omi Nóà kì yóò bo ayé mọ́, bẹ́ẹ̀ ni mo sì ti búra pé èmi kì yóò bínú sí ọ, bẹ́ẹ̀ ni èmi kì yóò bá ọ wí. Nítorí àwọn òkè ńlá yóò ṣí lọ, a ó sì ṣí àwọn òkè kéékèèké nídìí. Ṣùgbọ́n oore mi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò ṣí májẹ̀mú àlàáfíà mi nípò, ni Olúwa wí, tí ó ṣàánú fún ọ. Ìwọ ẹni tí a pọ́n lójú, tí a sì fi ìjì gbá kiri, tí a kò sì tù nínú. Èmi ó fi tìróò tẹ́ òkúta rẹ, èmi ó sì fi sàfírè fi ìpìlẹ̀ rẹ lélẹ̀. Èmi ó fi rúbì ṣe ṣọ́ńṣọ́ ilé rẹ, èmi ó sì fi òkúta dídán ṣe àṣẹ́ rẹ. Èmi ó sì fi àwọn òkúta àsànyà ṣe agbègbè rẹ. A ó sì kó gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá. Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀, nítorí òdodo ni a ó fi ìdí rẹ múlẹ̀. Ìwọ ó jìnnà sí ìnira, nítorí ìwọ kì yóò bẹ̀rù, àti sí ìfòyà, nítorí kì yóò súnmọ́ ọ. Kíyèsi, ní kíkójọ wọn ó kó ara wọn jọ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ̀. Kíyèsi, èmi ni ẹni tí ó dá alágbẹ̀dẹ, tí ń fẹ́ iná ẹyìn, tí ó sì mú ohun èlò jáde fún iṣẹ́ rẹ̀. Èmi ni ó sì dá apanirun láti panirun. Kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan. Àti gbogbo àwọn tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ ó dá lé ẹ̀bi. Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá, ni Olúwa wí.